Bí mo bá rí Saidatu, inú mi á máa dádùn, ọkàn mi á dá láyọ̀, ara mi á yá gágá. Gbogbo olóríire pátá, ẹ bá mi relé ní pàtàkì tí ń jẹ́ Saidatu Àjọkẹ́ aya bàbá Bámigbóyè. Saidatu Àjọkẹ́ ọlọ́run lọ́kan, jẹ́ kí n bá ọ tara ṣàṣà délùú bàbá rẹ lóṣogbo òròkí onílẹ̀ òbí. Ṣebí ìwọ lọmọ Òṣogbo òròkí àsálà, ẹ̀yin lọmọ arọ́dẹ́dẹ́ bí òkun, ọmọ ẹlẹ́yẹlé aró, ọmọ olóde ẹ̀gà. Ìran bàbá rẹ ló lẹ̀gà ṣùṣù ní yàrá, ọmọ tẹ́wọ́gbọ́lá olódò idẹ. Ìran bàbá rẹ ní Lárọ̀wúyè tó ti ìpolówádò nílẹ̀ lóṣogbo òròkí. Bàbá yín ló ní Ògìdán tí ń fodó dẹ́ fọ́ọ̀gùn. Ẹ kóre yèyé Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun torí èjìgbàlà ìlẹ̀kẹ̀, ó bá wọn lọ́rùn gígùn, ó torí idẹ wẹ́rẹ́, ó bá wọn lọ́wọ́ gbọgbọrọ. Alájọkẹ́ mi ọ̀wọ́n, mo ti sọ tẹ́lẹ̀ pé bí ó bá wu àgbà Ìjẹ̀ṣà, á sán aṣọ rẹ̀ sí bẹ̀bẹ̀rẹ́ ìdí. Bí ó bá wu ìwọ Àjọkẹ́, wàá sán aṣọ rẹ̀ sí gbọgbọlọ itan. Ìwọ lọmọ bàbá tí ń jẹ́ Ládésolú, ọmọ ẹ̀yà tí ń ṣekú pẹ̀mú. Ìwọ lọmọ kèrègbè sókun ẹ̀mú dẹ̀rẹ̀. Ẹ̀yin lọmọ àrè òpẹ́ta lóròkí ilé. Bí àrè mi bá pẹta, ẹ má ṣe gbà lọ́wọ́ mi. Ẹ̀yin lọmọ àkùkọ gàgàrà tó torí ọ̀pẹ rè ilé téńté. Ibẹ̀ ni wọ́n ti ń pe alára tán. Sẹ́lẹ̀rú àgbo, yẹ̀rú àgbo, Ọ̀ṣun fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Sẹ́lẹ̀rú àgbo, agbára àgbo, Ọ̀ṣun fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Saidatu máa pé Ọ̀ṣun Òṣogbo ní ọ̀pẹ ni òun bá ní nkú, òrìṣà omi ní ọ̀pẹ ni òun bá ní nkú. Ó yá sọ pé Ọ̀ṣun Òṣogbo ní ọ̀pẹ ni òun bá ní nkú, òrìṣà omi ní ọ̀pẹ ni òun bá ní okú. Èṣùrú bàǹbà ni wọ́n ń jẹsùn lóṣogbo òròkí ilé, nílé bàbá tó bí ọlọ́mọ. Àkàrà bàǹbà ni wọ́n ń jẹsùn ní Ìjẹ̀ṣà. Bí mo bá dóròkí ilé lọ́dọ̀ rẹ, èṣùrú bàǹbà ni ó fi ṣe mí lálejò nílé Ládésolú tí ń jẹ́ ìyá tí ń ṣekú pẹ̀mú. Ò bá jẹ́ kí n délé ọkọ rẹ nílùú Ìgbàjà. Ẹ̀yin lọmọ olólà tí ń kà tẹ́lẹwọ́, ẹ̀yin lọmọ ọ̀tún abẹ, ẹ̀yin lọmọ òsì abẹ kọlà, ẹ̀yin lọmọ ìkọlà tí kò bá mọ̀ yín. Ṣé bóun ni yóò fẹ́ gbowó ilà lọ́wọ́ ẹ̀yin? Ṣebí Sámọlábẹ́ gbowó níyín nílé bàbá tó bí ọkọ rẹ. Ìwọ lọmọ àrídọ̀kínkín rọjú. Jẹ́ kí n tara ṣàṣà délé ọkọ rẹ nílùú Ìgbàjà. Ẹ̀yin lọmọ olólà tí ń kà tẹ́lẹwọ́, ẹ̀yin lọmọ ọ̀tún abẹ, òsì abẹ kọlà, ẹ̀yin lọmọ ìkọlà tí kò bá mọ̀ yín. Ṣé bóun ni yóò sọ pé òun fẹ́ gbowó ilà lọ́wọ́ ẹ̀yin? Saidatu Àjọkẹ́, òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni kì í ṣe rọ́ rárá pé a kì í nílé ọkọ má nílé bàbá, bẹ́ẹ̀ la kì í nílé bàbá má nílé ìyá rárá. Ló jẹ́ kí n tara ṣàṣà bá ọ délé ìyá rẹ, Àdíjátù Kúbúrà orí tó kẹ́. Ìyá rẹ lọmọ Àńdòyí nílùú Èkó, Èkó arómi sálẹ̀ gbẹlẹgbẹ. Ẹ̀yin lọmọ Àńdòyí kápá, apá ò kápá. Ẹ̀yin lọmọ Àńdòyí kẹ́sẹ̀, apá ò kẹ́sẹ̀. Ẹ̀yin lọmọ Àńdòyí ká kànga, ṣebí kànga ò ṣe é bínú kó sí rárá. Bọ́tà rẹ̀ bá dòyí pé kó o kó sí kànga, kápá àwọn olè ká ọ. Bí wọ́n bá kó sí kànga kò burú rárá. Ẹ̀yin lọmọ ẹkùn tí ń fí torítorí, ẹ̀yin lọmọ ẹkùn tí ń fí tìrùtìrù, ẹ̀yin lọmọ ẹlẹ́yìnkùlé àdéwúre. Èdùmàrè jẹ́ ń dàbí onílé yìí, ọmọ yọmí yọyọyọ tí ń yọ owó ọmọ rẹ̀ lọ́fìn, ọmọ olówó ògbójú, ọmọ olómi aláṣẹkùn, ọmọ àgbọ̀ngbẹ àgbàrá, ọmọ abẹ ọlọ́wọ́ gbọọrọ. Ẹ̀yin lọmọ kútéré asà lóògùn, òrìṣà ní kẹ̀ẹ̀sẹ̀, ẹ má ṣẹkú téré. Èkó Èkó mi, Èkó Èkó mi, Èkó Èkó mi o, Èkó Èkó mi. Ẹni bá dẹ́kọ̀ tí kò bá gbọ́n bónítọ̀hún rèlú ọba, ó ti dájú pé kò lè gbọ́n mọ́ o. Èkó Èkó mi. Ọlọ́gbọ́n lẹ̀jẹ̀ láyé, olóyè mà lẹ́jẹ̀ o. Èkó Èkó. Tó èmi Mọ̀dínát aya Adéyínká ló ní ikú ò ní pọ́mọ rẹ Abdulateef o, àìsàn oníṣọmọ rẹ Sàmbíà, ayé ò ní pọ́mọ rẹ Wàsílà o, àìsàn oníṣọmọ rẹ Àìṣà. Kò má sóhun tí ó ṣọmọ rẹ Sálímà pẹ̀lú Sọ̀búrà.